Orí Dáfídì èjìdínlógún. Èmi ó fẹ́ ọ, Olúwa agbára mi. Olúwa ní àpáta mi àti ìlú olóde mi, àti olùgbàlà mi, Ọlọ́run mi, agbára mi. Èmi ó gbẹ́kẹ̀lé asà mi àti ihò ìgbàlà mi, àti ilé ìṣọ́ gíga mi. Èmi ó ké pe Olúwa tí ó yẹ láti máa yìn. Bẹ́ẹ̀ ni a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìrora ikú yí mi ká, àti isà omi àwọn ènìyàn búburú dẹ́rùbà mí. Ìrora ipò òkú yí mi káàkiri. Ìkẹ́kùn ikú dì mí mú. Nínú iṣẹ́ mi èmi ń ké pe Olúwa. Èmi sì ń sọkún pé, Ọlọ́run mi. Ó gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀ wá. Ẹkún mi sì ń wá sí iwájú rẹ̀, àní sí etí rẹ̀. Nígbà náà ni ilẹ̀ mì ó sì wárìrì. Ìpínlẹ̀ òkè pẹ̀lú sì dì, ó sì mì nítorí tí ó bínú. Èéfín tí ihò imú rẹ̀ jáde àti iná láti ẹnu rẹ̀ wá jónirun. Ẹ̀yìn gbiná nípasẹ̀ rẹ̀. Ó tẹrí ọ̀run ba pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀ wá. Òkùnkùn sì ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó sì gun orí kérúbù, ó sì fò. Ní tòótọ́, ó rán lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀, àní àgọ́ rẹ̀ yí káàkiri. Omi dúdú àti àwọsánmọ̀ ojú ọ̀run sì ṣú dúdú nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀. Àwọsánmọ̀ sì ṣú dúdú rẹ̀ kọjá lọ. Iyì àti ẹ̀yìn iná. Olúwa ń sán àrá pẹ̀lú ní ọ̀run. Ọ̀gá ògo sì ń fọ ohùn rẹ̀. Yín àti ẹ̀yìn iná. Lóòótọ́, ó rán ọfà rẹ̀ jáde, ó sì tú wọn ká. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná ni ó sì fi ṣẹ́ wọn túútúú. Nígbà náà ni a wo omi odò hàn. A sì rí ìpínlẹ̀ ayé nípa ìbáwí rẹ̀. Olúwa nípa fífi ẹ̀mí ihò imú rẹ̀. Ó ránṣẹ́ láti òkè wá. Ó mú mi. Ó fà mí jáde wá láti inú omi ńlá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára, àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí tí wọ́n ní agbára jù mí lọ. Wọ́n dojúkọ mí ní ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa ni aláfẹ̀yìntì mi. Ó mú mi jáde pẹ̀lú sínú ibi ńlá. Ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Olúwa ń ṣàánú fún mi gẹ́gẹ́ bí òdodo mi. Gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ni ó ń ṣàánú fún mi. Nítorí mo ti kíyèsí ọ̀nà Olúwa. Èmi kò fi ìkáyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Nítorí pé gbogbo ìdájọ́ rẹ̀ ni ó wà ní iwájú mi. Bẹ́ẹ̀ ni èmi kò sì yẹ òfin rẹ̀ kúrò lọ́dọ̀ mi. Èmi sì ń dúró ṣinṣin pẹ̀lú rẹ̀. Èmi sì ń paramọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà ni Olúwa ṣe ń ṣàánú fún mi gẹ́gẹ́ bí òdodo mi. Gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ní ojú rẹ̀. Fún aláàánú ni ìwọ ó fi ara rẹ hàn ní aláàánú. Fún ẹni tí ó dúró ṣinṣin ni ìwọ ó fi ara rẹ hàn ní dídúró ṣinṣin. Fún ọlọ́kàn mímọ́ ni ìwọ ó fi ara rẹ hàn ní ọlọ́kàn mímọ́. Àti fún ọlọ́kàn wíwọ́ ni ìwọ ó fi ara rẹ hàn ní òróró. Nítorí ìwọ ó gba àwọn olùpọ́njú, ṣùgbọ́n ìwọ ó sọ ojú ìgbéraga kalẹ̀. Nítorí ìwọ ni yóò tan fìtílà mi. Olúwa Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Nítorí pé pẹ̀lú rẹ̀ èmi súré la inú ogun lọ. Àti pẹ̀lú Ọlọ́run mi èmi fo odi kan. Bí ó ṣe ti Ọlọ́run ni, ọ̀nà rẹ̀ pé, àti rídìí ọ̀rọ̀ Olúwa. Ó ní àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Nítorí pé ta ní ń ṣe Ọlọ́run bí kò ń ṣe Olúwa? Tàbí ta ní ń ṣe àpáta bí kò ń ṣe Ọlọ́run wa? Ọlọ́run ni ó fi agbára dì mí ní àmùrè. Ó sì mú ọ̀nà mi pé. Ó ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín. Ó sì gbé mi ka ibi gíga mi. Ó kọ́ ọwọ́ mi ní ogun jíjà, tó bẹ́ẹ̀ tí apá mi fa ọrùn idẹ. Ìwọ ti fi asà ìgbàlẹ̀ ra fún mi pẹ̀lú. Ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi dúró. Àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di ńlá. Ìwọ sọ ìrìn ẹsẹ̀ mi di ńlá nísàlẹ̀ mi. Kí kókó ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti lé àwọn ọ̀tá mi. Èmi sì bá wọn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọn. Èmi sá wọn ní ọgbẹ́ tí wọn kò fi lè dìde. Wọ́n ṣubú ní abẹ́ ẹsẹ̀ mi. Nítorí ìwọ fi agbára dì mí ní àmùrè sí ogun náà.
Ìwọ ti mú àwọn tí ó dìde sí mi tẹríba ní abẹ́ ẹsẹ̀ mi. Ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú. Èmi sì ń pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n. Àní sí Olúwa ṣùgbọ́n kò dá wọn lóhùn. Nígbà náà ni mo gún wọn kúnná bí ekuru níwájú afẹ́fẹ́. Mo kó wọn jáde bí ohun ẹ̀gbin ní ìta. Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn. Ìwọ fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè. Ènìyàn tí èmi kò tíì mọ̀ yóò sì máa sìn mí. Bí wọ́n ti ń gbúró mi, wọn ó gbà mí gbọ́. Àwọn ọmọ àjòjì yóò fi ẹ̀tàn tẹrí wọn ba fún mi. Àyà yóò pa àwọn àlejò, wọn ó sì fi ìbẹ̀rù jáde ní ibi kọ́lọ́fín wọn. Olúwa ń bẹ, olùbùkún sì ní àpáta mi, kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè. Ọlọ́run ni ó gbẹ̀san mi, tí ó sì ṣẹ́ àwọn ènìyàn fún mi. Ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Pẹ̀lúpẹ̀lú ìwọ gbé mi lékè ju àwọn tí ó dìde sí mi lọ. Ìwọ ti gbà mí lọ́wọ́ ọkùnrin alágbára nì. Nítorí náà ni èmi ṣe ń fi ìyìn fún wọn. Olúwa, ní àwùjọ orílẹ̀-èdè, èmi ó sì máa kọrin ìyìn sí orúkọ rẹ. Ẹni tí ó fi ìgbàlà ńlá fún ọba rẹ̀, ó sì fi àánú hàn fún ẹni òróró rẹ̀, fún Dafidi àti fún irú ọmọ rẹ̀ láéláé.